ni ile aye ti o ba siyan ade nbe ko wulo nitori pe kini ko si nkokan ninu aye bi o siyan ade sugbon ti ma fe mi mi lele fun yan ade ibi kibi ti ba wa inu mi o ma dun pe yan ade wa layo atalafia on le kan lomo okunrin ku to ba ti daro la n lo ile yan ade n lo re se ton ni se obirin omo won ni ku emi mo be nkan kan mi se sugbon iwo fun ara re si okan re ni kiji ba ku okan re si meji o de to ba se ye meji le ran pa baba mo ni waju won ni leyin Onikan na ni woju re dakun. Yo si se fun oje. Ah, se o. Se o. Ori egun mo wa yi. Mo kekun ni o. Ah, eji se. Ki lo wa se? Eh baba. Mo gbo pe ni ni ojo keje. Eh ni lojo keje pe. Il n'y a pas de problème. Baba. Il n'y a pas de problème. Il n'y a pas de so pe enikeni to ba se run ti mo se to ba be lajosepo won ni emi re lo lo si mo to be lo baba dada won ni ko so won bo ko so won kiki iyan ade abi e ma gba abi mo lala ni iyan ade mi o ti ku lo to ara re de ti bale alam gbogbo tó ṣe fún mi mo ń léwè torí nínú ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta wo nìkan ni mo fẹ́ràn jù Alamu mo ò tí rí nǹkan náà tó lè ya èmi àti ẹ o ṣeun mo dúpẹ́. Ara rẹ ti yá báyìí. Ara rẹ ti yá. Ara rẹ ti yá ọjọ́ lójú. Ìyá Ìrọ̀adé ara Ìrọ̀adé ti yá o. Mo ti sase yege o. Ẹ ti se tán. Ní ìyá Adé bò ní. Bò lòun Alamu. Bò ní ìyá Adé. Ìyá ìyá Adé. Mo máa ti se oúnjẹ ní ìsìn. Olé ọkọ mi. Lápò mú dìde yẹ mú dìde ní. Alamu. Mo káre láyé. Orí bàbá mi yóò gbé ọ. Sáré jẹ ìwà ẹ̀yìn. Láti ibi tá a ti bẹ̀rẹ̀ débi tá a ṣe dé yìí, ìdánwò ni fún ọ. Bí bàbá bá ti jáde, èmi ti ṣàlàyé fún ọ. Sọ̀rọ̀ mi ń yẹ. Bí wọ́n bá ti jáde ní ìsìn, kì í sọ gbogbo tó bá kú ọ. Débi kí n fọkàn mú balẹ̀. Fọkàn rẹ balẹ̀. Bàbá. Ẹ máa wulẹ̀ báyìí rẹ. Ẹnlẹ́ bàbá. Fọ́nsẹ́ẹ̀dì. Ìyá àríyá fọ́nsẹ́ẹ̀dì. Àkàrí. Èmi ló. Àkàrí. Ẹ lọ́la. Àkàrí ẹ kú kalẹ̀ ọ̀ yá mi. Owó bàbá mi. Ẹ kú kalẹ̀ ọ̀. Owó ẹ ṣe mọ̀. Ọjọ́ yín ó túbọ̀ dalẹ̀. Ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ rẹ̀ fún yín nípa ti ọmọ rẹ̀ tí ń fẹ́ ọkùnrin mẹ́ta. Ó ní ọmọ tí ó fẹ́ ọkùnrin mẹ́ta. Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ sì làwọn mẹ́ta. Ìyá ọmọ, ìdánwò láti ṣe fáwọn mẹ́tẹ̀ẹ̀ta.
to ba ti yege idanwo na ni o so ko ma baba iru don wo la ba se fun ma ti pe bo lati se odo re ni kun wa o gbodo joko mama oju ara wa la ri ko se n to mo n ti nbe ni kun ani keji eh e wo bi se yi bokun meta ti an ba nlu obirin kan ayo kan so ni opo ti o ri munu won awon meji to ku olofo ni won je ama yin o ni igba gidi e tori re ba yan nu won e o yege adan won e seun baba e seun a ri yin o e seun o dabo yi pada wa fun ti bi o o dabo covid la for safety omo yi olo ti a ba wa si igbala kai po ojo ni kan lo mo bi aje goshi ọkùnrin mẹ́ta obìnrin kan sọ. Ayé mà tóbi o. Ṣé pé ìdánwò ni. Ọ̀kadì kò lè sókè. Orin máa ń tara pọ̀. Ibo